Iba o iba. Mo se be ledu mo re. Mo se be yin iya mi aje. Eyin iya mi opa. O bo yi o bo sise. Baba gogo gogo ya o te je fun ko tele to sese me. Pada o di adani. Pada wo. O ni se tin se fun o sise. Bi se se fun alara ni ye to je n se fun ajero je. Owo orogun le aga o je. Ba o ni titi e se wa se be. Funke. Ha. E to ba run loju abile lere. Eyin iya mi. Odo yin o. Abalaisu. Oh yeah, la. Taba fe mo loju ariran. E ta fe bye bye ni wo. E ja mi si. I say ni ya mi wo mo agba. Aye mi ti mi. Ti fo wo e da ko mu. Nja wa isoro nkan to sele si irin ajo yi. Ki lo wa lo inu awon osu. Ibe na ti ba se je mo la. Bokadi ni. Olo bokadi. Nigba to ti ri pokoli, to ti ri portable, to ti ri bado. Ibe na ti bu na ti ba se je mo la. O tan. To ba ye ni se tan se fun yin o je. We do keep quiet. Ba wa ri bayi e ja bile lere. Come on abayo. You be mumu. Ah, you think say dey why? Opa fiti la roko bodun de ohun ni ona abayo. Opa fiti la roko bodun de o. Ah, ese anyi ya mi. O tu re baba. Ah, iwo sa ma ma wo mi. Ikan ti se da re gbarun. To ba n gbo ise agbe ni se ile wa tele mi ka lo. Omo oni o lo sodo pastor ise tan se fun osise o lo do awon afa ise tan se fun osise o tun wa sodo emi awo jegini ise tan ti mo se fun ona oni ko sise ise aroko bodun de ni feda re gba aye mi te mi ba mi eni ko sise ajale baba mi lo jegun o jogun e lowo baba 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 lo lo fun ma da ko lo ise agbe ni eleda re lo ha ba ti baba e bokadi mi eh.